Non. So, what are you going down here, right? I bet you down. It's going to be a quick one. Money, my love, question. They tell me, Fepe. No, Fepe. Moti Jati Tele. Moshe Wallin, a broom, Onshe. Ain't a bad member. Ain't a bad member. Ain't a bad member. Ekale. Ekale. Shall I fear mobile? Ejo ba mi share shati ejo. E ba mi share shati. Ko series mo fe share shati ni pe se mo pe lele mi wa. O de ye mi dada mo bo se nlo. Mo bo se nlo. Kabiyesi oba wa Saidi Elegushi. Kabiyesi o eyin eyan ki to tesi waju. E mo pe ga le mi ta. Again, for Gammy to two, your guy shed you. Shut you. Mona or jewelry to share so kindly. And to around and shop arrange. Again, for Roger, it relates in every talent. Oh, talent. Have you copy Italian 925? Erin. Go, dear Lily. 2 tons, dear Lily. C'est tout. Tout aux ailes. Elle est si valassante. Qui n'y est mon bête, on faut bailler les tassons. Quand il est ouin, il va. Chère, on joue avec mon film, mon chéri. Elle est chez Talène. Bon ben, elle est boche, wayo. Elle est stone, elle est boche. Elle est set. I want gâteau, oui. Elle va gâcher set. I want gâteau, ma fille, du. T'as fait du jan la panne, j'ai boche. Everybody says, Mushay down on you. Nay, Lay, 30 now, Ele. Share Ele, 25 ni. Ma pa re to lo fe se birthday, e wo se. Hey, wora. Oya. E wa wa se wa yen. 30 be now, Ele, 30,000. Mo se ja Ele, 30,000. Ele, 25. Ele, 30. No lo fe se, ki le to fe ma pa re do. Ma pa re, ma ti kan oja nle o. Ekale e jọn tori Ọlọrun Kabiyesi oba wa Elegushi oba wa Saidi Kabiyesi mo kin o mo si fila fori ade ri pe mi o we gele tori ti gangan ni mi o se we mo oba le Elizabeth ni mi o need that to introduce ara mi sin e mo mi dada you need that to introduce ara mi won se pe boya kini mi o need that to introduce ara mi. You need as a family any by anything mo any time mo any time at in so any time mo dada ni wa mo fe so mo fe pe se akesi nkan to se lori social media Kabiyesi emi o ba yin wa na to accuse yin pe e mo kokon pa omo enikan abe nikan mi o si nbe bi o mo npa mi o sise mi in fact e ma se e ma ti rowo mi Nigeria e ti ma ma ri mi bo mi si nbe bo Kabiyesi mo fe pe akesi fun kokon. Obirin ton pe ni esa board to kunbo lori social media yen Kabiyesi esa fu to kunbo esa board Kabiyesi esa fu tan monica esa fu to kunbo esa board Kabiyesi to kunbo ti buyin ri o to kunbo ti sori sirisi pa oruko yin ko sin ti o ti fi so ti o ti fi weri
kábíyèsí ẹ sá fún obìnrin tí ó wà ní Dublin tí wọ́n ń pè ní Tokunbo ẹ sá bọ̀dù yẹn. Kábíyèsí tó bá ti tó táìmù ìgbà tí woman yẹn tẹ bá lọ kó sí lọ́wọ́ tí àwọn PA yìí bá lọ kó sí lọ ẹ yẹ tẹ pé àwọn PA yẹn níbọ̀ tó bá ń pè é àwa mọ̀ ìpínlẹ̀ ló ń pa náà torí bóyá máa ń parọ́ orí búkú ẹ̀ nìyẹn. Kábíyèsí ẹ má bá Tokunbo ẹ sá bọ̀dù ní nǹkan papọ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ táwọn èèyàn ń fà yín lọ́tún lọ́sì àwa mọ̀ pé Ọlọ́run mọ bó ṣe máa yanjú gbogbo ẹ̀ tó dẹ̀ máa yanjú lójú gbogbo wa torí àwa nígbàgbọ́ pé kò sí kó ọ̀rọ̀ yẹn àṣírí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yóò máa tú irú èmi báyìí èmi wà lórí pé kí àṣírí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ kó tú àwọn tó ń ṣiṣẹ́ ibi káṣírí wọn kó tú ẹni tó pa ọmọ tí à ń sọ Mohbad yẹn torí èmi bí mo ṣe wà yìí mi ò sí nínú àwọn tó jẹ́ pé wọ́n ṣe ẹ̀ mọ ọ̀rọ̀ Mohbad ìgbà tí ọmọ yẹn bẹ̀rẹ̀ jẹ́lẹ́jẹ́lẹ́ mo ṣí àṣà fídíò ẹ̀ orin yẹn ọmọ mi kan ṣìlẹ̀ lẹ́nu mo ṣí fídíò ọmọ yẹn tó ra bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ o lè má ṣe fọ́lọ́ ọ̀pọ̀ rẹ̀ bọ̀ ń gbà tó kú tí gbogbo àwọn èèyàn tó ń ran yín mọ̀ ránṣẹ́ mo understand abiyamọ gbogbo wa bọ̀ àwọn kan fi ọ̀rọ̀ Mohbad wọ́n fi ń pa ó lórí social media àwọn kan fi ọ̀rọ̀ Mohbad tó jẹ́ pé àwọn abiyamọ tòótọ́ lọ́rọ̀ Mohbad ń dùn nínú èmi pé mi dẹ̀ ṣe wà mo sọ mo ní tólúwa sọ fún mi ni pé mi ò rí justice for Mohbad níbi kankan torí àwọn èèyàn bí ìgbà tó yẹ pé olúwa ti fi nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ wọ̀n mi ni mo rí afẹ́fẹ́ yẹn ṣùgbọ́n nǹkan tèmi ọba elizabeth believe ni pé gbogbo ẹnikẹ́ni tó bá ní ọmọ ọwọ́ nípa ikú ọmọ Mohbad yẹn tó bá bí ìgbà ọmọ kò ní kúkan kò ní rí ọmọ sí ọ̀rọ̀ ọwọ́ Mohbad ò kan èmi o ẹni tó bí ọmọ Mohbad mi mọ̀ pa ẹ̀ ń tà kọ̀ mọ́ ni pé wọ́n ní Mohbad bímọ tí o bá dẹ̀ mọ̀ pé ọmọ Mohbad ọmọ Mohbad tó bá wá ní nǹkan míì ṣẹlẹ̀ kò sí ìtó kàn mí bẹ́ẹ̀ torí mi ò sọ nǹkan tí ojú mi ò tó torí ẹ̀ ló fi jẹ́ pé mo wà Nàìjíríà yìí I can sit down anytime I can talk anytime I can do whatever I want to do torí mi ò sí náà tó mẹ́tàfó mi ò ń ṣe wọ́n gbọ́ wọn ní wọ́n ní wọ́n pé wọ́n gbọ́ wọn pọ̀ mi ò ń bá wọn ṣe ohun tí ìbá rí mi ò kì í sọ. Kábíyèsí ṣe rí woman tó ń pè ní ẹsà bọ́ọ̀dù yẹn gbogbo àwọn tó bá pè ní PA yín kábíyèsí ẹ bọ́ síta ká ẹ sọ fún wọn ní ìsìn pé ẹ rán èèyàn kankan lọ bá ẹsà bọ́ọ̀dù. Ẹsà bọ́ọ̀dù wọlé ọ̀ni ọ̀fìfẹ̀ ó méṣù ọ̀ yìí pé ó wọnú ayé wọn bẹ̀ yẹn ó rò gbòrògbòrògbòrògbòrò àfìgbà tí Naomi kúò ní àfihàn nígbà tí Naomi kúò láàfin ní ẹsà bọ́ọ̀dù tóun tún wà lẹ́yìn Naomi bó ṣe ń ṣiṣẹ́ bí ẹ nìyẹn bí ẹsà bọ́ọ̀dù ṣe ń ṣe iṣẹ́ bí ẹ nìyẹn tó bá fẹ́ wọnú fámìlì kan a fẹ́ penetrate. Kábíyèsí ọ̀rọ̀ àrífà àbí ajífà bọ̀bọ̀ àrífà tẹ́ ẹ kọ petition bí 10 days ago sọlọ́pàá pé ẹ mọ nǹkan kan pa ẹnì kan bá yín pé àwọn kan bá yín lórúkọ jẹ́ petition tẹ́ ẹ kọ yẹn ò ní ẹsà bọ́ọ̀dù tó ṣe ẹ̀ ṣe ṣáàtì lálẹ́ àná tó ń ṣe bígbà tó ti ó dẹ̀ máa ń ṣe fake calls a ti pe àwọn kan wọlé a ti ní kán máa pè kán ṣe bígbà tó jẹ́ pé àtọ̀dọ́ yín ni wọ́n ti ń pè. Kábíyèsí ẹ má jẹ́ kí ẹsà bọ́ọ̀dù sìn yín lọ sí oko tẹ́ ẹ fẹ́ ìkànnì ẹsà bọ́ọ̀dù apààyàn lẹ́sà bọ́ọ̀dù abatèèyàn jẹ́ lẹ́sà bọ́ọ̀dù olórí burúkú lẹ́sà bọ́ọ̀dù èmi ọba lè elizabeth ni mo sọ bẹ́ẹ̀ mi ò lè parọ́ fún yín Nàìjíríà. Kábíyèsí ẹ tètè sọ pé ẹni APA yín kan máa pè ẹsà bọ́ọ̀dù ẹ mọ kankan pọ̀rọ̀ ẹsà bọ́ọ̀dù kí ẹsà bọ́ọ̀dù má dá sí ọ̀rọ̀ ayé yín olórí burúkú ní ẹsà bọ́ọ̀dù. Àárọ̀ Monday ni mo fi ń bá yín sọ ó yẹ kí n bá yín sọ láàárọ̀ kùtùkùtù Monday bọ̀ mo jẹ́ nǹkan tó máa ń bízì mi ò ráyè ení mo ti ṣe ìnáwó láàárọ̀ kùtùkùtù lẹ́yìn tí mo kúrò nínú ṣọ́ọ̀bù mi mo tún ti lọ ṣe ìnáwó mi mo ṣẹ̀ padà sí ṣọ́ọ̀bù mi ni mo dẹ̀ náwọn ọjà tuntun mo fẹ́ já ọmọ alágédè lèmi Monday ni mo fi ń tajà mi. Níbi tí ọ̀rọ̀ yín gbé ká mi lára dé ló jẹ́ kí n bọ́ sá kí n pariwo ìkọ́ tó ti ń sọ ọ̀rọ̀ ọmọ yẹn mi ò bá wọn dá sí rí kò kàn mí mi ò dá sí rí bọ̀tí yìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí kábíyèsí ẹsà bọ́ọ̀dù fẹ́ fi yín ja fracas lórí social media ni ẹsà bọ́ọ̀dù fẹ́ fi yín ja àwọn tó fẹ́ bá jà lórí social media
kábíyèsí ẹ sábà ọdúnṣe bẹẹdẹ torí pé àwọn kò kí happy birthday torí ẹ ló ṣe bọ́ọ̀sà tó jẹ́ ọ̀rọ̀ mohbad ló fi ń bá gbogbo èèyàn jà kiri ló fi ń ṣépè kábíyèsí ẹ má da ẹ sábà ọdún ló wú o bí eyín ẹ bá wọn nu wọn pé kọ́ má pẹ́ ẹ sábà ọdún olórí búkú lẹ sábà ọdún àwọn ẹlòmíì tó ń support yín kábíyèsí wọn wà lórí wọn wà ní gbogbo kínní platform ẹ máa rí wọn káàkiri àwọn tó bá ń support yín ẹ lọ pé àwọn neutral person ẹ bá wọn neutral person sọ̀rọ̀ olórí burúkú ni ẹ sábà ọdún o ẹ sábà ọdún ń wá gbogbo ọ̀nà láti rí owó tí ẹ sábà ọdún ohun tó bá lẹ̀ ti mú ẹ sábà ọdún láti lè gba ohun yín lẹ̀ báyìí kábíyèsí ẹ bọ́ lọ́wọ́ ẹ mọ̀ ojú tí wọn ò dẹ̀ ní ìgbà tó bá bẹ̀rẹ̀ sí yín fi yín wọ́lẹ̀ kábíyèsí tó bá bẹ̀rẹ̀ sí fi yín wọ́lẹ̀ lórí social media gbogbo àwọn èèyàn tó ń bú lórí social media mi ò mọ̀ wọ́n rí o bọ̀ torí tó máa ń bú wọn ara wọn ò kí gbà ara irú èmi ò ní ìgbà ni mo ṣe máa ranjú ẹ má gbàgbé pé sábà ọdún pariwo pé tinubu ti kú o tó pariwo tó tún ṣe àtìgbé babalẹ o ẹ má gbàgbé o ẹ sábà ọdún olórí burúkú ni o ẹ má bẹ ẹ sábà ọdún ṣe túlẹtúlẹ lẹ sábà ọdún olórí burúkú apààyàn lẹ sábà ọdún o ajá àdìgbò lugi lẹ sábà ọdún ẹ má bẹ ẹ sábà ọdún ṣe kábíyèsí o ọba wa ọba saheed elégùsì tí n bá ti ṣọ̀tẹ̀ lẹ́yìn yín kílẹ̀ yọ mi kílẹ̀ gẹ̀ mi kílẹ̀ yọ mi kílẹ̀ gbé mi mi èmi ò jẹ́ ṣọ̀tẹ̀ yín mi ò ṣọ̀tẹ̀ ọba rí mi ò ṣọ̀tẹ̀ ọba kan rí mi ò jẹ́ ṣọ̀tẹ̀ nìkẹ́ni nàìjíríà kábíyèsí ohun tí n bá rí mi ò jẹ́ bá wọn sọ mi bá wọn sọ nǹkan tí mi ò rí rí tí mo dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ ọmọ mohbad yẹn lágbára ọlọ́run bí ọlọ́run ṣe ń jẹ́ ọlọ́run tí ilẹ̀ ọjọ́ ẹni ìmọ̀ tí ẹni jẹ́ ọjọ́ ajé gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ikú mohbad àní bọ́ bá bí ìgbà ọmọ kò ní kú kan torí ikú ọmọ yẹn irú èmi bí mo ṣe wà ikú ẹ̀ wọ̀ mí la ó dùn mí gan bó a ti fi wọ̀n mí pé mohbad ò wá láti inú ìdílé tí èèyàn lè dìde pé èèyàn fẹ́ dìde ìrànlọ́wọ́ bí òòrí kan sọ pé justice for mohbad ọ̀kìnní kan wọ́n dẹ̀ ní wọ́n ti lọ èní ní inquest àbí kí wọ́n lọ ṣe léèrè èní ní court kìíní wọn tán náà lọ ntán bá bọ̀ kọ́lọ̀n jẹ́ kán bá dáadáa pọ̀ èmi fẹ́ kán mú àwọn tó pa ọmọ mohbad yẹn ṣe rí gbogbo nǹkan àti family ẹ ìyá ẹ o wàhálà inú ìyá ẹ ń bí mi inú ìyàwó ẹ ń bí mi inú bàbá ẹ ń bí mi tán bá ní èèyàn kan nu family mohbad sínú òbí mi láyé àti lọ́run sínú mi ò bàjẹ́ sínú òótọ́ tó jẹ́ pé ọkàn mi bí bá ṣe rò sọ ọmọ yẹn báyìí kọ́lọ́n kó máa fi sán fún mi òun lọ ọmọ lìhámù yẹn tí bá ti ń wọ ọmọ lìhámù yẹn mi ò nẹ́ni tí ń pa ẹ̀ ọmọ mohbad ni o ṣùgbọ́n mo ṣe ń wọ ọmọ yẹn kékeré torí tó bá bí ọmọ tiẹ̀ o ò ní ṣépè fún ọmọ lọ́mọ bí mo ṣe ń wọ ọmọ kékeré yẹn mi ìfẹ́ mọnú kódà kó jẹ́ awúsá lóbi kò kàn mí ọmọ yẹn tí báṣà ti ń wò kí n máa súre fún kọ́kàn mi máa súre fún kábíyèsí ẹ má lọ bá ẹ sábà ọdún ẹ má pè ẹ sábà ọdún o àwọn pa yìí kan kò gbọdọ pé mo mọ pé ètò sọ pé àwọn kan pè ó lánàá ẹmu òkúrọ ló pa èmi mọ òkúrọ ni ẹ sábà ọdún pa olórí burúkú lẹ sábà ọdún olòṣì lẹ sábà ọdún tó kún bọ túlẹtúlẹ ni ẹ sábà ọdún túlẹtúlẹ lẹ sábà ọdún abatẹnigẹni tó kún bọ ó fẹ wọlé sínú ayé yín ni kábíyèsí ọba wa elégùsì ẹ má gbà fún tó kún bọ o tọ́ba níta ló sọ fún yín ọba ńlá elizabeth ló sọ fún mi orúkọ mi náà ló ṣì ń jẹ́ bẹ́ẹ̀ kó yí padà ṣọ́ọ̀bù mi wà nọmba 140 ìpájàrò àgbọ̀ tí bíyọ̀ bọ̀ sọ̀ pàgége ẹ gbọ́dọ̀ gbà fún ẹ sábà ọmọ arífà àbí kí wọ́n pè tí wọ́n mú tí ọlọ́pàá mú tọ́lọ́pàá ti ń ṣiṣẹ́ láti last week tí ọlọ́pàá ti jáde láti last week tí gbogbo wọn ti jáde láti last week tọ́nà fẹ́ mú arífà kan arífà tọ́nà mú yẹn tán ní ẹnìkan borúkọ kábíyèsí jẹ́ tí kábíyèsí competition ẹ̀ jẹ́ olẹ́sàbọ̀dù ń fòfẹ̀rẹ̀ òun náà ọmọ ẹ̀yìn ẹ̀ ń fòfẹ̀rẹ̀ náà ló ní voice kò ní voice kankan bì kan torí ò competition fọlọ́ba ọlọ́pàá kábíyèsí wọn ẹ̀ ló lọ competition fọlọ́pàá ọlọ́pàá fúnra wọn náà ṣiṣẹ́ wọn ìwọ ò ṣiṣẹ́ lè rí ajé ò mọ̀ wọ́n rí wọn ò sí ń bẹ̀ wọn ò mọ̀ ẹ́ rí wọn ò gbówẹ̀ ọlọ́pàá ò tiẹ̀ gbọ́ voice ẹ̀ tó kún bọ̀ má dorí social media kó máa ṣe bí ìtòótọ́ fún wa ń bí you are nobody in nigeria àwọn ò mọ̀ ẹ́ rí ọlọ́pàá wo ò mọ̀ ẹ́ rí ìjọba wo ò mọ̀ ẹ́ rí àwọn ọmọ nàìjíríà ò mọ̀ ẹ́ rí ọba wo ò mọ̀ ẹ́ rí ìjòyè ò mọ̀ ẹ́ rí tó kún bọ̀ àkọ́ ẹ̀ tó kún bọ̀ mo láàkọ́ ẹ̀ olórí burúkú abatẹnijẹ́ ìkà
kabiyesi e ma pe o e ma da lowo olori e ma pe o gbogbo yin e ma pe olori buruku ni tokun ba sere ni tokun bo o ohun lo bere gbogbo campaign buruku yi lori social media lori family ye lowo video tokun bo bo se nse niyan tokun bo bo se ma nse niyan bo se ma nse niyan a soro si waju o a tu soro seyin ni mo ni tokun bo bo se ma nse niyan e sa bodu olori buruku bo se ma nse niyan to ba soro si waju o a tu soro seyin ni koni da fun e tokun bo olori buruku oloshi ma foro family oni family che frakasi gbogbo awon eyan lo n baja kiri digbo lugi enwo mo wo video to fi se birthday ngba to se birthday ni I to se last time yen I to se birthday igba to lo se bo se 50th ab kilo lo se ngba yen were kilo ti e se ni Dublin to pe Said Osupa mo ri bi ti yeye oge ti se life life yeye oge wa nbi e je ka ri gbo life e je ka ri gbo wa nbi life yeye oge wa bi olori buruku alalo party gbogbo ere da won rin won gbogbo awon eyan re gbogbo eyan re ti sa ko leyin yen eja ka ri gbo bo se wa yen won bi ku to ba ri e o ma sa 440 ko se ni ti o me eja ka ri gbo lori social media eja ka ri gbo wa nbe ko se ni ti o mo woman ton pe le eja ka ri gbo je nfi won yin woman yen wa bi birthday to un na share e tinu endu to lohun wa bi birthday olori buruku ni tokun bo oni lara n tokun bo abate ni je n tokun bo eyan ma nsu ni aye awon eyan ma nsu ni to ba ti ra awon eyan bayi o ma bere ni aja adigo lugini asiere eje n fi tokun bo won yin oloshi je ran ele ti jo be die kin ba inu je die kin so enu olobuku gbogbo awon eyan to be se be de bi bayi dan bo na wa le ni tokun bo je n be wa sori oloshi asiere alemi na tun se ere ohun re bi bayi nibi to ti wo so ready omo en omo dudu to wo so ready eyan pupa lo wo so ready to yo bayi asiere eda oloshi alemi na celebrate ewo eje ka ri gbo tv re eje kin lo e bi fe re eje ka ri gbo re eje ka ri gbo eje ka ri gbo re gbogbo awon eyan dide to duro to ni a eri bo se rin bi eri bo se rin bi opo eri bo se rin bi eni ti toko eja to n jade opo oloshi eri e bo yen rin bi eni jade opo awo ti e mo ni wara pa gbe njo yen ko tete dagbo eri party eri bo se eri ijo party eri eje ka ri gbogbe mu nbo iyen ni kokko ma lo wo kini ke kilode eri eje ka ri gbo gbogbo e lo nse video lo eje ka ri gbo lo tun se le eri gbogbo awon eni to wa bi bi won le pe bo tokun bo wa eyin e ma tell off ke te like na e tell off ke te like e tell off ke te like eri ewo yeye oge to glamorous re gbogbo awon to celebrate ni mo se akiri aso lori buruku aja adigo lugini ewo yeye oge to glamorous re o lo se video ninu endun ni gbogbo eyan ki ninu won dun na ro pe eyan gidi e ba n tell off ke te like ke je ko lori buruku tokun ba se re eri gbogbo eri ebi tokun mo pe gbogbo awon to wa be die yi da ebi lere olori buruku aja adigo lugi tokun bo le o le abateni je o le eyan re ti ku o leyin o le re eyan re mo e wo yeye oge to glamorous e woman yin gbogbo awon eyan to wa re olobuku to kun bo lo gbe video ijare ri birthday re woman yi o ti ko tun la bi nkan lo ti de gbogbo won ti wa hotel ti won nawo ti won nora ti won se wahala lori were e gbogbo eni to celebrate e fun birthday gbogbo to duro se to ku bo bo na wa nibo na wa kabiyesi e ma pe tokun ba sere ni eje ka ri gbo re o fe stream life pa ohun re gbogbo awon eni bi mbona wa oloshi aja adigo lugi e so fun pe gbogbo awon eyan to sumo awon eyan e go to lo ba America to lo ba America eni bo awon to lo ba lejo eni bo ni gbogbo wa oloshi oni lara aso oni lara o le abateni je kabiyesi e ma je ko wa sodo kini yo e ba fun mi beauty world le so sebi fun mi beauty world emi ati e la ba jo debe na emi ati e la ba jo debe oloshi asiere dola un lo fi ohun lo je ki trailer gbarin emi ati fun mi beauty world yen koja bo de se kori fun yen niyan tori yen gangan ohun lo po se bo yen ko ni mo wa so tori mi o bere mi bebe ati bayan so re kaluku wa lori owo e gbogbo won ti lo everybody ti lo
Everybody ti lo won si leyin tokunbo mo olori buruku olosi ajire aja adigolugi kabiyesi e ma wa ba tokunbo o e ma je ko foro yin se fracas o kabiyesi e ma je ko foro yin se fracas e mo pa ara respect yin le ni kun to ba ti mu yin te ba fin baru tokunbo yen soro ko si e wo emi o mo ro pa fun yan o e ma je ka pade yin lode ka koja o koni da kiru awa koja tori tokunbo ni Nigeria wa awa ti se mo ko ni Nigeria wa tokunbo she's a wicked woman being she's a wicked woman being e mo nkan to foju MC Oluomori e mo nkan to fi Tinubu ri oju Tinubu ri e mo nkan to foju gbogbo awon eyan jankan Nigeria ri olori buruku ni isin yi o tun ti mu awon elomi mo enu a ma wa information kiri ni a lo ma wa awon ti se nji wa lowo won to ma blog to ma gbo lowo e kabiyesi e ba ti pe tokunbo bayi ti wo one chance TPA yi ba ti wo so tokunbo ton ba fi pe e ti wo one chance gbogbo oro yin lo ma gbe jade o ma gba shiri sita o lo si ni eni bi ti pon mo we ni eni bi ti pon mo we igba to bu baba Jimobi jabajabe pon PA Ajimobi lo lo se mistake pe lodun na lo won promise e pon ma fun lowo na fun lowo lo di were si gboro bode se wa yen te ba fun lowo to ba fi so pe ba fun lowo bayi to ba ri pe owo yen ti expire o tun pada bo owo tokunbo ki to o e ri pe Liz and Jory omo yen bo so bere si pariwo ki lo ye ko ma pariwo ngba tori pe olori buruku ni to gbowo gbowo lowo omo yen ko fi le ojojumo lo blog won ati family pe omo yen se di speaker niyan bo ma se di speaker niyan won pe arike ade won pe nobody to pe fake call na and it won pe o mo se basta won pe mo ti se confirmation mi mo ti se investigation mi won pe tokunbo lati palace yen won pe tokunbo lati palace are call lo si nse won pe tokunbo lati palace yen rara lati palace obelegusi won pe tokunbo PA kabiyesi ko lo pe tokunbo won pe tokunbo to ba ni ta lo so be mi o ba le Elizabeth lo so be won pe tokunbo won pe tokunbo lati ibi kankan tokunbo o paro fun call yen ni won pe tokunbo o ba o pe tokunbo bo se ma sori buruku e niyan obe legusi oba saidi legusi o pe tokunbo emi so fun yin pe oba saidi legusi o pe tokunbo PA wo de pe tokunbo won pe tokunbo e sabord olori buruku ni tokunbo bo se sori buruku e niyan a se are iko o le leyan kan pe oun lati bi kan iro lo npa bo se sori buruku e niyan tokunbo eni kan ko opi e obe legusi o pa ba saidi legusi o pi e ye paro wo ri buruku si waju wa wa eran e si waju awon to fe to tun fe mu awon to tun fe blog mu won si waju o le ri se eleyi se koni da fun e tokunbo koni da fun e abo isire koni da fun e alemi ati e emi kuru mo fe call lo nse emi oba le Elizabeth lo so be ise call fe call ni fe call ni tokunbo se oba saidi legusi o pe oba saidi legusi o pe tokunbo te ba fe ran jewelry o se ja oja ni 30,000 tokunbo o le gba beyen o le ko imbo lati bo sibo o le gba beyen wa to be legusi lati bo sibo o le te ba tin ri e ma pariwo le te ba tin ri tokunbo e ma pariwo lele e ma kigbo le o le tokunbo o le tokunbo o le o ya ni so nle o le oloju wonko wonko o le eyin eyan mi ko ni ju be lo mo so fun pe mi ni fe pe ojo ni ti yo jare olori buruku o le ni tokunbo o le alo ni lowo gba aja ni lowo gba ta lo pe e won pe e soro ise tawon eni eleri ba ti se lo ma de losan gan lo ma lo fe ajaki lo ma de losan gan lo ma lo fe ajaki o le alapa ma sise o ta gboko ta
o sise sise ko ta ise ta won elobi ba se bayi lo ma fe hijack o lo si ti o sise Tinubu iwo to kede obituary Tinubu wa de kini o debe ko ti e wa so pe ko fe sise ko lo fe o fe join ise kan ko ra join ise jeje un to sele ni pe gbogbo awon to ise e ba o ma baye won je ni awa duro a ma se bi po ongogon le yan pataki koni da fun e both awon ton sise Mohbad atawon to against atawon to support awon to against family ya ati baba aten to against baba aten gbogbo awon both side all of them are doing wonderful job gbogbo won na wa justice o kan di pe ko le buru ko ma keni kan mo ni. You can't condemn anybody. Oh, le condemn anybody. Ko ya ja kise mo lo ko ni da fun e o le tokun ba sire o le gbogbo awon to sise gbogbo won bayi lo ma o ma nullify gbogbo won ni o mo bo se fori awon eyan gbara won o le tokun bo esa board o le ki lo ro mo ba di se kun e so gbe Nigeria ni. So gbe Nigeria ni o wa justice orisirisi o sele won na lo ni won se kan form e o wa justice ninu ilu yin e mo ye eyan to ti se ton kan sele si ninu Dublin yin be o wa justice o ba won joba yin sise oro Nigeria lo wa ma fe fun si eni to ma boruko ege lo nwa o lo si mo reti o toro lo ma blog yayi ati governor Dapo Abiodun koni da fun e to ba sise won koni da fun e oro ko mi ma fele ma duro ti e anywhere mo so fun e o ko ti se anybody to le gun ni Nigeria ko ti si se to le ni Nigeria wa ko ti to ba ti gun ma gun ise yen ni to ba ti gun o ma gun ise yen ni afi to ba se nkan to ye ko se lori social media pe eni ko ye da isule kiri mo ko ye fori kinoti pe ko ma fori gbogbo eyan gbara won mo afi to top at stop ori buku to nse yen I'm not yet I can laje ti get to my fide emi o le be se mi le be so re toro lori buku abateni je asiri edani lori pe kin boss na kin ma paro lori awon family elomi ti mi o mori lo ti bere si sori sisin pa family mi ko si nkan ti o ko lori oko mi tan o ko titi o gberan le lorun o lo gberan ko ni da fun e o ni sorire o ni jere ni jere gbogbo to ko lori family mi yen to ba je pe ikan sele o lo ma jere sugbo gbogbo to fowo e se bayi o ni jere bo ba je ko ni ka elenu bo ba mu mi ko ni bo orun be ma gbe ojojumo le mi se pe fun e toro le ni e o le tokun bo le pe mi la anything to ba mu ko pe mi ko ni o ni sorire wa pe o soro ba obelegushi bi gba te po obelegushi pe igbo lo ba ti pe igbo lo obelegushi pe nibo ni pn ti pe yo lori buruko lo si o wa se ohun voice igbo lo ti ni voice o ni voice kankan iwo lo ba won lo pa sise o ma de awa ma take glory ni glory o mo gba topa ti ko e lowo petition ba lati upper week abi last week first week no ti call petition ti ka be si call petition ton ti competition pe kan ba awon kan ba oloruko je boya upper week ti e no last week ton lo pa ton ti strong to action ton ti lo ton ti se wahala olori buruko won iwo lo je iwo na o mo na le e iwo lo je kan lo mu ko ni da fun e o si ere kabiyesi bo gbe ni kan ni te ba mu to je pe ate mu te mo pe oro yi e gbe won everybody lo so te mu ton ba ri kan lo so un ton ba ri kan lo so to ba je ogba bi amoda bi emi ni wallahi omo obirin yen omo umi yen mo fi olodun bura oro le dariwo to ba ina fun mi ni ma sogo e ni soko lo se dna radada ten paro le ma lo se dna ti o ba ti se di dna lati do everybody ati da ken now po gbogba se dna ariwo lotun lo si e kini kan o lo fa gbo nonsense ina. What is the meaning of DNA?
What is the meaning of your DNA? Ten paru. Bi mo se jagbalagba yi. Mo fi Olorun bura, mo tun fi Olorun bura. Teyan ba ni DNA bawo. Any show be mi at everybody ka lo se DNA. Ko ni da fun DNA at ton se DNA. Ngba ti mi o ni nkankan mi ni any skeleton in my cupboard. Iwo go mo biri, go and sit down. Jo gbogbo ariwo ten pa. E ni je. Ko ti e le ko ya ko do ori, iwo lo fe ka won bloggers ma fi family e jeun. E lo se DNA ka gboju kuro. Kilo wa nbe ojo o ja si be na ni kokon ele bale kokon mo le bale kilo le to ba yin now e take things e se kon fi oro mo yen to be honest e fo mo omo mubad yen gbogbo eyin te fi oro mubad te fin cash ku se fin jeun te fin pawo te fin se kini yen ke ti mo pe fun ayin le nwa igun fun ayin e ti gba ipe fun ayin ko e ko ni di nkokon te n ba mo ru awon eyan be yen ti mo pa won omo kon wa Allah ajonu omo ni won te ba ti ri won ti ma mo pa ajonu na awon eleyi awon mo kon wa di are not just ordinary omo te le ma se nyama nyama si fura won ma jaja mo ba nkan so loja le ni shop mi le ni awon customer to wa lowo aro eta jo nsoro mo nso fun won mo emi o understand the answer of pe kini ko mo ni please omo yan jonu ni be ba mo kini anjonu ni awon kon wa spirit won le gan awon mo kon wa spirit won le gan because ina awon ti shop won jona le eko yen eni en ba mi fa e mo mi e ti e pa won ka e se hello sa won ke ka won fun shop emi o mo pe shop gbogbo side bi ti gbogbo bi ti won ti pe please anjonu lo le pata gbogbo be lo jona gbogbo everywhere lo jona eni e kon mu ni o mo ba mo ngba ti omi o kilo kon mo kon ri pe kini mo de so Lagos state kolon ba da na egun na do that was all lo se so fun pe gbogbo area gbogbo be yen pata gbogbo be yen pata ko se nti o faragba na yen o jona ko si remedy nkan kan tan nkan eyin kan ma ba so ri chicha mi de e ma se le di mata le kini kan e ni you don't just talk anyhow. Awon kan wa won se durun kan mo awon kan wa iru omo mubad yen forget about it e wo bi spirit e se n pariwo kiri e wo bi spirit omo e se n pariwo kiri o le yin kan fi cash cruise o le yin kan fi se e pe le lojo e lojo ko si to kan mi eyan ma se ti a ma so ti wa fun yin emi ma ma bo so social media ma ma won yin tin ba so temi to ba won ike gbo to ba won ike ma gbo n to e ba gbo ba be e ma ma ba nbe ni ko kan mi te ba ri won eni ti o seye e lo ma jo ma ba won join e lo se pe fun won kokan mi eyin le le pe yin e le ni problem yin kokan mi mo fi christi pura eni yen so ni mommy oni gbogbo oni mi te mo ni mi o mo podo yin aro e lo se won so mi pe ma mo ni mo strong o wa so ni ma oni gbogbo odo awon papata gbogbo bi ton ti tan ti pe Lisa and Johnny lo le gbogbo be yen papata bayi lojona gbogbo be yen pata lojona mo ni eh oni be ni oni gbogbo odo won patapata pe ko se ni to escape we eyen wo gborun kan be yen eyin kokan oro ti okan yin lori social media elomi e kan ri eleni eleri buku ni kini kan ni iya elomi ti o se iya won yo si awon iya adanu awon o ni mo ni to soro si yen to ba wa dojo waju kan ti nkan kan nse e o won e ni mo ipe e ti fi ara yin re ni bi e n jaja we lori social media bi mo se wa yi oro mo bad yen ka so di ola mi o support ye mi support baba mi o support iya mi support baba mi o mo bi bo mad se sa yi e mi o eyan kan ti mo mo pe ko ni ese laarin won ohun ni omo kekere yen omo e kekere nikan ni mo support ti mo de pray best wish of fun mi fe mo nu bi to boya mo bad lo bi o oyo bo sodo elomi kokan mi mo kan mo pe mo kan gbadura tin ba ti ri picture mo so fun olorun ogo omo je ko tan ogo omo je ko tan adura temi gba niyan tin ba ti ri okan mi mo fi se prayer fun so pe mo mi support kankan e le ri mi ni support mu mi ni support babe mi support ye mo ba di gan to ku mi support ye mi support eyan kankan tori mi mo kankan mi o le wa gbe eru eleru kin fi affect fu sha ya omo temi mi o nse be oro lorun ka mi lara
You understand? Show me o ye yin oro lorun ke mi lara mi mo bo se kai lara si lo toto ko nke mi lara mi o le ba yan se pe nitori eyan kan ti ba ri mu ba di go ma kon wo ah jo olorun ko ma to pa e olorun ko ta sire won ti ba ri omo olorun ba mi je ko gbo e won ka kiri aye ti ba ri iya ma nwo iya bi iya ladarada ti ba ri baba ma o baba bi baba jaku jaku ti ba ri yawo ma nwo bi yawo si meteta o meta yin won wallahi won mu ninu 10% ninu 100% won mu 5% iwaju mo meta grade kan mo de ka won si. You understand? That is me. Mi o so telo mi omo yen nikan omo kekere nikan lo pi on waju to ro mo yen is innocent eni to ku gan olorun ko forun ke bo innocent iwaju mi ni ohun emi ohun gbe nkan be se ohun bi because me ni fe support you king kuno go long happy king she affect aya omo mi. I don't do that. Ko soro eyan to le wo mi lara. I don't do such. Tori e le se ma ri mi pe gbogbo te ba nse nkankan mi ni se tin ba support ijoba anything ba support mi ijoba eni yen mo ti wo fun rara mi mo ti wo oluwa ti fi asiri ewon mi mo ti gbe emotion support me support you anyhow. I don't do that. Ijo na omo mi soro bi anania mommy campaign election to mo ni un to lu aba ni kin se ni ma se le se wo mi emi yato. That is me. Tolu aba ni kin continue ma continue. Tolu aba ni ma ni awon mo fi olorun bra ko sin tele fun mi ni awon de ma da se temi. That is me. Mi o nwo eyan nko eyan n trili mi owo eyan n trili mi oje eyan n trili mi ko ti nkan to n trili mi ta mi mu nse n tolorun ba ni kin se ma se. My spirit always lead me. Ko de lead mi si inu biri kabiyesi tokun bo e support wo ma tokun bo e support were dublin yen e gbodo e ma ni e my talo so ba le Elizabeth so ko ju be lo. Hey, I love everybody me ni wa en ti ojo ni tin gbogbo ala mara jeje amara anu lo mo tu foja won mo tu foja won supervisor mi wo lo na ki foja mo ti foja won ti re mi omo e wo ni sheri e be beautiful we le bo sheri e be fun ki tu won da da wo sheri sheri o duro dada awon set ti en wo yi won oju fofo lo gbogbo set won oju fofo lo gbogbo set yo ju fofo lo gbogbo set won oju fofo lo gbogbo set ti en wo yi won oju fofo lo eni sori buko 25 won oju fofo lo ele 30 I need good here, gun last. Yeah. I need good here. Ile silver last song. Hey, it's in cool. Silver last song, Ile. Ile, share. I need good pump. Ile, you have to share it. Bow down, you. Put it on par with the interval more set. Ah, Ile, you pump. Oju be lo mi ni wa yin ti o. I love you all. Eni damu sawon yen ti to ti le le tan epa awon staff olorun lo mo gba ta ma wole e ba mi e te lofu e da lofu bole e te lofu e da lofu bole kin to ma lo e ba mi da lofu bole ma te lofu e da lofu e ta lofu e te lofu e da lofu e ba mi te lofu e da lofu e te lofu e ba mi te lofu e ta like e ba mi te le lofu e da like bole e je ko pepe e tun bo mi ni wa yin ti o jare eyan pataki o da ba I love you.